ìbà Elédùmarè ọba tó láyé òun ọ̀run kábíyèsí ọba àwọn ọba olúwa àwọn olúwa ọba tó dá mi sí ọba tó dá yín sí ọba tó ní ká máa bẹ ọba tó ní kẹ́ máa bẹ ọba tí fọba jẹ ọba tí gbàdọ̀bálẹ̀ ọba tí sì yí ọba nípò nígbà tí ó bá wù kábíyèsí o Elédùmarè. Ẹkú ilé làkàrà ilé, ẹkú ọ̀nà làkérò ọ̀nà, ẹkú oko ní àkí ara oko. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáńlá ayé níbi gbogbo tí ẹ bá ti ń wò mí ní àsìkò yìí. Ọdẹ odò bí ṣe àlàáfíà ní ẹwà, àlàáfíà yín kò ní di fíafíà. Àtúndé lónìí, adé lónìí gẹ́gẹ́ bí ìṣe wa ní ọ̀sọ̀ọ̀sẹ̀, adé lónìí pẹ̀lú ogun abẹ́lé, ìtàn ogun abẹ́lé ní ilẹ̀ Yorùbá, nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Òní àmúwá lónìí, àmọ́ kí n tó tẹ̀síwájú, dákun ẹ mọ́ gbàgbé, ẹ wo ìsàlẹ̀ fọ́nrán yìí, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, tẹ bọ́tìnì subscribe kí ẹ sì tún tẹ àmì ọmọ kárìkù iṣẹ́ èyí tí ó wà níbẹ̀ pẹ̀lú. Wọ́n ní yìnyínyìnyín kí ẹni ṣe míì, ẹ ṣé púpọ̀. Kí wọ́n bọ́ sínú ètò wàyí, tí ẹ bá gbàgbé àwọn èyí tí mo sọ lọ ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, bá ṣe ń bá bọ̀, a sọ̀rọ̀ ogun Ìjẹ̀ṣà, ogun Ìpólẹ̀, a sì tún wo àwọn ogun ti Ẹ̀gbá náà bí àwọn ogun tí wọ́n lọ tẹ̀dó, tí wọ́n ní ibùdó sí Ìpara Ìjẹ̀bú, tí wọ́n ṣe rìn, tí wọ́n fi rìn tó fi gba Ẹ̀gbábùrà tán sì tó fi dé Ìbàdàn, tí wọ́n fi dé Ọ̀jọ́. Eléyìí la gbéyẹ̀wò ní ọ̀sẹ̀ tó kọjá. Lónìí èyí tí a fẹ́ gbéyẹ̀wò lónìí, ó ní ogun èyí tí ó kan Òjó Amépo, ó ní a fẹ́ gbéyẹ̀wò lónìí. Tí ẹ bá gbàgbé, nígbà tí à ń sọ̀rọ̀ Kakanfò Tóyèjẹ, a sọ̀rọ̀ Kakanfò Ẹdùn. Eléyìí Kakanfò náà ni òun náà pe ara rẹ̀. Òun tiẹ̀ ó jẹ́ ẹni tí ó súnmọ́ ara àwọn èèyàn Àfọ̀njá ni, àwọn tó dúró ti Àfọ̀njá tó jẹ́ jagunjagun ní abẹ́ Àfọ̀njá, ó ní Òjó Amépo. Wọ́n sì ní pé bí ewé bá pẹ́ lára ọ̀ṣẹ́, a máa di ọ̀ṣẹ́ náà ni. Òjó Amépo yìí ó kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà tí ó kọ́ lára Àfọ̀njá, gbogbo ẹ̀ ní òun náà ń gbé. Gbogbo ilé náà ni ó wà ní ara tiẹ̀ náà. Jagunjagun náà ni akọni sì ni òun náà pẹ̀lú, akọni lòun náà pẹ̀lú. Àsìkò ìgbà tí Kakanfò Ẹdùn ti ìlú Gbógun, ìgbà tóun jẹ́ Kakanfò, àsìkò igan náà ni Òjó Amépo yìí lòun náà pera ẹ̀ ní Kakanfò. Àìpé ṣé Kakanfò ọba méjì a máa jẹ ní ìlú kan ni. Yorùbá bọ̀ wọ́n ní bí ọba kan ò bá kú, òmíràn ò lè jẹ. Ṣùgbọ́n bí òwe Yorùbá náà ló tún sọ wípé ohun tá a bá ṣe lẹ̀ òun ni àbọ̀ á bá, ní bá ṣu sọ́nà yóò gbé sí nígbà tí bá ń bọ̀. Yorùbá náà ló sì ní pé ohun tí èèyàn bá gbé báyìí òun náà ni èèyàn ká, kò sí àṣegbé, àṣepamọ́ báyìí ni ó wà. Eléyìí ni ohun tí a lè pé ó ṣẹlẹ̀. Kakanfò Ẹdùn nígbà Tóyèjẹ wà ní tó jẹ́ Kakanfò, òun ló ń pè rẹ̀ ní Kakanfò. Eléyìí náà ló tún wá ṣẹlẹ̀ ní àsìkò tí òun náà jẹ́ Kakanfò, tí Òjó Amépo tó náà pè rẹ̀ ní Kakanfò. Àmọ́ lẹ́yìn ìgbà tí Kakanfò Ẹdùn tí òun tí ó kú ní ojú ogun, kẹ́ni mo lè sọ ní ìjó ní bó ṣe kú ní ojú ogun ní Òjó Amépo yìí ni ó bá sọ̀rọ̀ ẹ̀ di, ó tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di olórí bí ọba lé gbogbo àwọn ogun Yorùbá lórí ni, tí gbogbo agbára tí ó yẹ kí Aláàfin máa lò lòun fẹ́ máa lò ní títí ẹ̀. Akẹsẹ̀ ni ó fi ṣe olórí ibùdó títí ẹ̀, ibi tí òun jókòó sí, ibùjókòó títí ẹ̀ jẹ́ Akẹsẹ̀. Ó wá gba àwọn ìlú bíi Òkìtì, Ìwàré, Ajérun,
àti Àjàbẹ́ lẹ́bàá Ìjàyè ni eléyìí ń wà. Àwọn ìlú tí ó gbà ní eléyìí ní àsìkò yìí kan náà ní ìlú Àgọ́ tí ẹ bá gbàgbé nínú ogun kan ńlá mo ní pé ọjà tí í ṣe ẹni tó tẹ ìlú Àgọ́ dó mo ní ó bá ogun kan ńlá lọ mo ní ó bá ogun kan ńlá lọ nígbà náà. Mo sì tún sọ ńgbà náà pé ọmọọba Àtìbà òun náà gbé ní Àgọ́ ní àsìkò yìí. ọmọọba Àtìbà yìí ó wá ní àsìkò yìí lẹ́yìn ogun kan ńlá òun ti mú àwọn Ìlọrin ní ọ̀rẹ́ ó ti ń bá wọn ṣe. Eléyìí yóò tẹ́ Òjó Amépo yìí kò tẹ́ ní ọrùn pé bó ni ó ṣe máa bá àwọn Ìlọrin ṣe ni ó bá bẹ̀rẹ̀ sí ní halẹ̀ mọ́ ọmọọba Àtìbà ó bẹ̀rẹ̀ sí ní halẹ̀ mọ́ àwọn Ìlọrin náà tí wọ́n rí nǹkan tí ó ṣẹlẹ̀ pé bí ó ṣe halẹ̀ mọ́ ẹni tó jẹ́ ọ̀rẹ́ wọn ni wọ́n bá múra ogun kí Òjó Amépo yìí kí ó tó wá rí ìdí kan àbí òmíràn pé ohun tó ń fi kógun lọ lélẹ̀ làwọn náà bá sáré rẹ́bùdù rẹ̀ ni wọ́n bá múra ogun. Wọ́n fi ìlú Àgọ́ yìí òun ni wọ́n fi ṣe ibùdó wọ́n fi ìlú Àgọ́ yìí wọ́n fi ṣe ibùdó. Kákàǹfò Òjó Amépo yìí òun náà ó wá rán àwọn ìránṣẹ́ rẹ̀ ó rán àwọn kan lọ sí ìlú kan tó ń pè ní Òjòǹgbòdù. Ibí yìí ni ó rán àwọn èèyàn rẹ̀ lọ pé kí wọ́n lọ dúró dádó ní ó fi ṣe olórí àwọn tí ó lọ sí ìlú Òjòǹgbòdù yìí tí wọ́n lọ dúró láti má jẹ́ kí ogun wọ ìlú Òjòǹgbòdù. Kákàǹfò Òjó Amépo yìí ó tún rán àwọn kan lọ sí Wọ̀rọ́wọ̀ láti lọ dúró ní Wọ̀nwọ́rọ̀ yìí torí ibẹ̀ ni àwọn Ìlọrin náà tún lọ síbẹ̀ náà wọ́n fẹ́ dojúkọ ibẹ̀. Ayọ̀ ni orúkọ ẹni tí ó fi ṣe olórí ní ti Wọ̀rọ́wọ̀. Ní Òjòǹgbòdù yìí ni láti rí Dàdó. Àwọn tó wà pẹ̀lú Dàdó ni Adékànbí, láti rí Ṣoṣo, láti rí Lágbàyí lára wọn ni àti rí àwọn wọ̀nyí tí wọ́n dúró tì wọ́n ja ogun ní tòótọ́ wọ́n dúró wọ́n jà gẹ́gẹ́ bí akọni tí ṣe é jà ní ibi tí wọ́n ti ń dúró láti má yẹ kí ogun wọ Òjòǹgbòdù. Ṣùgbọ́n nígbà tó tó àsìkò kan níbi tí Kákàǹfò wà tó wò pé àwọn ò gbọ́ nǹkan kan ló wá ní kóun rìn súnmọ́ ibi ojú oorun pé bóyá òun ó gbọ́ ìró ìbọn àbí ìró ogun kóun lè mọ̀ bóyá àwọn ń borí àbí àwọn ọ̀tá ni ó ń borí. Ibi tí ó ti ń lọ kó bí àwọn ẹ̀ṣọ́ bí ogún ni ó kó tira. Nígbà tí wọ́n dé ibi oko kan ni ó bá sọ̀kalẹ̀ lórí ẹ̀. Ó sì jẹ́ ẹni tó mẹṣin gùn gidigidi ó fẹ́ràn àti máa gun ẹṣin ó mẹṣin gùn púpọ̀. Nígbà tí ó dé ibi bí ó ṣe sọ̀kalẹ̀ ní orí bóyá sọ̀kalẹ̀ ní orí ẹṣin tí ó ní kó máa wo pé kó máa tẹ́tílẹ̀ gbọ́ kí ni ó ń ṣẹlẹ̀ lábẹ́ igi kan tí ó dúró sí. Àwọn ọmọ ogun Ìlọrin èyí tí wọ́n fẹ́ lọ ṣe àmì Wọ̀nwọ́rọ̀ wọ́n gba Akẹ̀sẹ̀ kọjá wọ́n lọ síbi oko Wọ̀nwọ́rọ̀. Àwọn eléyìí ibi tí wọ́n ti rí Kákàǹfò Òjó Amépo lélẹ́yìí bí gbogbo wọn bí wọ́n ṣe dàbò ní ó jà ń tòótọ́ ṣùgbọ́n kò ráyè gun orí ẹṣin bí àìbásá. Àwọn ẹ̀ṣọ́ tó sì kó tira wọ́n jẹ́ àwọn ẹ̀ṣọ́ tí è ṣe alágbára. Wọ́n sì àborí Òjó Amépo yìí wọ́n borí ẹ̀ tán wọ́n sì tún mú wọ́n gé orí ẹ̀ wọ́n gé apá ẹ̀ pẹ̀lú. Ni wọ́n wá lọ pé bí wọ́n ṣe lọ jíṣẹ́ nílọrin pé àwọn ti pa Kákàǹfò ni wọ́n bá tún lọ sí Òjòǹgbòdù ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àwọn jagunjagun tí ó wà ní Òjòǹgbòdù wọ́n bẹ̀rẹ̀ sí ní fi wọ́n ṣe yẹ̀yẹ́ wípé ọwọ́ àwọn ti bá olórí wọn pé ṣùgbọ́n tí wọ́n bá mọ̀ pé àwọn ò fẹ́ kú kí wọ́n kúkú jọ̀wọ́ lẹ̀ kí wọ́n pé àwọn ò jagun mọ́. Bó ṣe ń halẹ̀ yìí tí àwọn tí bí ò fẹ́ gbà wọ́n gbọ́ ni wọ́n bá mú ọwọ́ rẹ̀ tí wọ́n gé wọ́n sọ sí wọn pé kí wọ́n wò ó pé ọwọ́ ọ̀gá wọn lélẹ́yìí. Òtútù mú àwọn jagunjagun ọ̀pọ̀lọpọ̀ wọn ní òtútù mú ni ó rẹ̀ wọ́n wẹ̀sì pé kí ni eléyìí pé kí làwọn wá ń jagun fún.
àwọn ará ìlú òjòǹgbòdú náà ọ̀pọ̀lọpọ̀ wọn ti fẹ́ mọ́ sá kúrò ní ìlú ní ìbẹ̀rù bojo. Ní Dàdó bá dìde ló bá sọ fún wọn pé kí ni ṣe wọn, kí gbogbo wọn gbáradì ipe kí wọ́n má wulẹ̀ ṣe wàhálà, kí wọ́n má bẹ̀rù pé kí ni àwọn jẹ́ jagunjagun fún. Ni ó wá kọjú sí àwọn ogun Ìlọrin, ó lóun ó fi hàn wọ́n pé odò tí a bá fojú di a máa gbé ni lọ, pé wọ́n fi yé wọn pé odò tí wọ́n bá fojú di a máa gbéyàn lọ, pé kékeré báyìí tí abẹ́rẹ́ kéré tí ò fi ṣe mímì fàdìẹ, òun ó fi hàn wọ́n, àti kékeré tata tí ó kéré ti fi ṣe ọṣẹ fún ojú, pé gbogbo ẹ̀ ló fi hàn wọ́n kí wọ́n má ṣe ọ̀nù kan pàdé òun ní ọjọ́ kejì. Ńgbà tí ogun bá dé òun àfi bóun ṣe tó òun ó fi hàn wọ́n. Àṣé ọ̀rọ̀ lásán ni gbogbo nǹkan tí ó kàn ń sọ yìí, ó kàn ń sọ̀rọ̀ láti lè gbà yìí. Ìgbà tí ilé ó fi mọ́, Dàdó àti àwọn ọmọ ogun wọn ti sá kúrò nílùú. Gbogbo àwọn aráàlú tí wọ́n ti rò pé àwọn ti rí ẹni tí yóò dúró tí ò ní jẹ́ kó gún wọ inú ìlú wọn, gbogbo wọn ni ó yà lẹ́nu nígbà tí wọ́n jí lọ́jọ́ kejì tí wọ́n rí wọn mọ́. Àwọn náà fi ṣe pé kàkà pé awo kò lè ti ojú ọ̀gbẹ̀rì, kò lè tójú ọ̀gbẹ̀rì da Ifá nù. Torí ẹ̀ ni wọn ò ṣe ojo ní ìgbà tí àwọn Ìlọrin halẹ̀ mọ́ wọn, tí wọ́n fi dúró tó fi di ọjọ́ kejì tí wọ́n fi lọ. Wọ́n yẹ fi ẹ̀rìn lọ lélẹ́yìí tí wọ́n á lọ dúró ní Ìka Ọ̀dàn ni wọ́n lọ dúró sí. Níyì ni ogun eléyìí parí sí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ a tún mú èmi wá fún yín. Ètò àmúgbéyẹ̀wò ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ni a fẹ́ wo bí wọ́n ṣe wọ ìlú Ìjàyè. Gbogbo eléyìí ni a gbéyẹ̀wò. A sì tún dárúkọ Kúrúnmí díẹ̀ nínú èyí tí a sọ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Àmọ́ kí n tó lọ, ẹ má gbàgbé, ẹ wo ìsàlẹ̀ fọ́nrán yìí, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí. Ẹ tẹ bọ́tìnì subscribe kí ẹ sì tún tẹ àmì ọmọ kárìkù iṣẹ́ èyí tí ó wà níbẹ̀ pẹ̀lú wọn ní yìnyín kí ẹni ṣe mí. Ẹ̀yin náà lè gbé wa lárugẹ, ẹ lè ràn wá lọ́wọ́, ṣe púpọ̀. Ẹ má gbàgbé o, ẹ má gbàgbé pé ìlera báyìí òun ni oògùn ọrọ̀. Tọ́jú ara yín, ó dìgbà kan náà.